kí n má parọ́ iléeṣẹ́ Dangote ti ṣe ètò báàgì sẹ́mẹ́ǹtì kalẹ̀ bíbà láti rán ọ̀pọ̀lọpọ̀ aṣọ fún múmìnì òdodo àti múmìnà òdodo láti lọ sí yídì ọdún yìí torí àwẹ̀ tí ń lọ sí òpin báyìí a ó sì máa sáré aṣọ láti ra aṣọ ọdún aṣọ wa mọ̀ pé ẹnu gbẹ Dangote ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò báàgì sẹ́mẹ́ǹtì kalẹ̀ láti rán àwọn aṣọ lóríṣiríṣi fún ẹni tó bá fẹ́ rán aṣọ láti rán agbádá tàbí dantiki tàbí gbogbo àjàṣẹ́ àti àwọn bùnbá lóríṣiríṣi láti fi lọ sí yídì ọdún ni nítorí ẹ̀ ní ìjọba orílẹ̀-èdè Benin àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣèdí àpòpọ̀ láti lọ bá Dangote ẹ máa gbọ́rọ̀ ìyàn pandẹ́rẹ́ ọ̀hún iléeṣẹ́ Dangote ti ṣètò báàgì kalẹ̀ láti rán àwọn ọ̀pọ̀lọpọ̀ aṣọ tàbí kùbá ní oríṣiríṣi ọdún parí lọ báyìí a ò ní parẹ́ mọ́dún ire báyìí náà ni ojú owó rí ire báyìí ni ojú wa yóò sì máa rí gbogbo nǹkan tí a bá dáwọ́lé yóò sì máa yọrí sí èyí a ò ní fi àkísà ló gbà orúkọ tèmi náà ni Kọ́lá ọmọ Adémọ́lá ṣókí báyìí náà ni ọbẹ̀ ogun ìròyìn kò ní dùn kó pọ̀ púpẹ́ ó dìgbà.